opportunity for you to witness at any point in your life through Bible Exposition Series. They are so lifting, spiritual, and inspirational messages from the powerful man of God, Pastor P.B. Owoeye, the General Overseer of the Gospel Church of the Living God, Imo, Ilesha, Osun State, Nigeria. Prepare to have your heart set ablaze for Christ. For the Bible says, "You shall know the truth, and the truth shall set you free." Stay blessed as you live. We thank you, our Father God, this evening. Receive our thanks and praises in Jesus' name. We've received help for coming to your presence as learners. There is someone you set up as a teacher. He is our counselor. He will be the one to remind us of everything that we might have forgotten. His name is God of the Holy Spirit. Tonight we are bowed down before you. God the Father is living in us as well as God the Son. And God the Holy Spirit is abiding in us. God of Holy Spirit, the overseer of the church. After Jesus completed the work of sin, redemption of sin, and went to sit at the right side of God, you are the one to teach us so that we not hurt. Let's comprehend. Open our understanding tonight. You are the one that saves souls. Those that we gather with us tonight that have not been saved, Father, save them. You are the one that usually establish someone. Let us keep believing in your word tonight. You testify to truth. You usually bring out truth or righteousness. Let your righteousness overcome deceit tonight. Whatever is the devices tonight, let it come to limelight through your truth. So far you, Jesus, have crucified the deceitfulness of man on the cross, and you said it is finished. Definitely, we know that you are going to bring out good things out of our lives tonight. Bring new things out tonight. In Jesus' name, I pray. We just completed the first part of the parable of the living. We expatiated it under this teaching. Even though we call this living in the teaching of Jesus as something that is corruptible or that signifies rottenness. Wherever yeast is added to the flour, it will make it to become bigger. Ki se ete awon to fi iwu kara sinu
iyẹfun ni pe ko baje ete won ni pe ko je ko po si ko tobi si. It is not the aim of labor that is to corrupt the flour, but their main aim is to make it plenty. So eda re gan ki se eda idibaje. Nature is not that of corruption. Eda iwu kara ni pe ko mu nkan tobi si. The nature is to make something expand or to make it bigger. But when it tarries, ibaje maa n tinu re jade. Later, rottenness or corruption will come out of it. Yen la n gbiyanju lati so pe ki se ti okan Jesu Olugbala pe ko lo ewu kara ninu eto ijoba Olorun gege bi nkan ibaje fun ijo. Therefore, it is not the main aim of Jesus to make use of living as something that signifies rottenness in the church. Ti a ba n fokan ba eko yen eko ijoba orun nbo. If you put up with us by putting your mind into ipele lo n gbe won lera, you will know that it's taking them bit by bit, step by step. Iṣẹ́ ìgbàlá ṣe máa máa lọ nínú ayé. As the work of salvation will be going on in the world. Ohun Ọlọ́run yóò sọ̀kalẹ̀ láti wá ya ìkókó láàrin àlìkàmà títí dé ìgbà ìkórè. Until he God comes down to separate the wheat from the tears. Ó dẹ̀ jẹ́ kó yé wa dáadáa pé ibi ò lè borí rere. And he made us understand that evil can never overcome good. Òkùnkùn ò sì lè borí ìmọ́lẹ̀. And darkness cannot comprehend light. A tẹ̀síwájú lálẹ́ yìí. I will continue tonight. According to Brundus John A.A., a small bit, yes. Gẹ́gẹ́ bí arákùnrin Brundus John A. A small bit of leaven completely hidden from the view in the great mass of God. Ìwúkàrà kíhún tí ó fara sí. Would finally leaven the whole. Ma papa mu gbogbo iyefun wu. And so Christianity with a small and obscure beginning will pervade the whole race of mankind. Bẹ́ẹ̀ náà ni ẹ̀sìn Kristẹni ìgbàgbọ́ nínú Kristi. Tí ó bẹ̀rẹ̀ kékeré máa ń borí gbogbo ẹ̀yà ọmọ ènìyàn. The leaven is used here in a good sense, unlike other places where it's a symbol of evil. A lo ìwúkàrà ẹ̀yà yìí gẹ́gẹ́ bí ohun tí ó dára yàtọ̀ sí àwọn ibòmíràn tí a ti lò gẹ́gẹ́ bí nǹkan tí ó jẹ́ àmì tàbí àpẹẹrẹ ibi. Let us ask this. Ẹ jẹ́ kí a bí ara pẹ̀lú. Can there be only one possible figurative use of an object? Ṣé ọ̀nà kan ṣoṣo ni a lè gbà ṣe àmúlò ohun kan? The lion represents Satan. Alókìní ó fún èṣù. And also the savior and other examples like that in the Bible. A tún lò ó fún olùgbàlà àti àwọn àpẹẹrẹ bẹ́ẹ̀ nínú Bíbélì. As stated earlier, gẹ́gẹ́ bí a ṣe sọ ṣáájú, the parable of the leaven is assimilation, diffusion of Christianity through the vast mass of humanity. Gẹ́gẹ́ bí a ṣe sọ ṣáájú, owó ìwúkàrà túmọ̀ sí ọ̀nà tí ìgbàgbọ́ kékeré fi máa wọnú ayé tí ó tóbi yìí ní ọ̀nà tí ó lágbára. In an intensive way. This is in line with the objective of Christ in the world as illustrated with other parables of the kingdom. Eléyìí sì wà ní ìbámu pẹ̀lú èrògbà Kristi nínú ayé gẹ́gẹ́ bí a ṣe ṣe àlàyé rẹ̀ nínú àwọn òwe ìjọba yòókù. Let me change because of my interpreter. Matthew orí kẹtàlá. Matthew chapter 13. Ẹsẹ̀ ìkẹtàléníọgbọ̀n. Verse 33. Ìjọba Ọlọ́run. The kingdom of heaven. Ó dàbí ìwúkàrà.
is like unto a living. Ẹ bá kan jáde o. Owó mìíràn ni ó pa fún wọn pé ìjọba ọ̀hún dàbí ìwúkàrà. He told them another parable. The kingdom of heaven is like living sourdough. Tí obìnrin kan mú tí ó sì sùn sínú òṣùwọ̀n ìyẹ̀fun mẹ́ta. Which a woman took and covered over in 3 measures of meal of flour. Tí gbogbo rẹ̀ fi di wíwú. Till all of it was living. Underline the language before I go on. Ẹ̀fà gisi. The emphasis of Christ here is not that leaven will cause the flour to be corrupted, but the fact that the flour will become bigger. Ohun tí à ń sọ níbí yìí ni wípé fífi pípo ìwúkàrà mọ ìyẹ̀fun kì í ṣe pé kó kúkú pa gbogbo ìyẹ̀fun yẹn jẹ́, ṣùgbọ́n pé èròǹgbà ẹni tó fi si ni pé kó mú kó ṣe kí ni kó pọ̀ sí. I repeat, it is only when it is now taking time inside the flower, inside the product of the flower, that it will continue to bring corruption into the flower. Ṣùgbọ́n tí ìyẹ̀ kíní tí a pò mọ́ ìyẹ̀fun yìí tí ó bá wá ń pẹ́ nínú nǹkan tí a pò mọ́ yìí á wá bẹ̀rẹ̀ sí ní ba gbogbo ìjẹ́. A modern technology now, it could be prevented by an oven, constant warming, that the issue of corruption will not be there, even in modern technology. Ṣùgbọ́n ní ayé àkókò yìí tí a ń lo oríṣiríṣi ẹ̀rọ ohun ìjìnlẹ̀ gbogbo, tí a bá wá gbé kaná nǹkan tí à ń pè sínú nǹkan tí à ń pè ní oven lédè òyìnbó yìí, á jẹ́ kí gbogbo nǹkan tó jẹ́ bí ìbàjẹ́ ibẹ̀ kó kúrò. Let me now go to our point. I won't be repeating that of last week. Please, teachers, lecturers or pastors, take time to listen over and over again to the explanation I gave last week on this lecture. Ẹ jọ̀wọ́ ẹ̀yin olùkọ́, ẹ jẹ́ kí a tún àwọn ẹ̀dá rẹ̀ gbọ́, ẹ̀kọ́ tí a ṣe ní ìjẹ́jọ́, ká tún gbọ́ dáradára, ká tún gbọ́. Going through the church history, going through the history of the church. Nígbà tí mo ṣe ìtàn ìjọ. There are so many things in the history of the church you can. It's important for every believer. Ó ṣe pàtàkì fún gbogbo nígbàgbọ́. It's important for every teacher of the Bible. Fún gbogbo àwọn olùkọ́ni Bíbélì. To read a comprehensive history of the church. Kí wọ́n ka ìtàn ìjọ kán ka dáradára lákàyé. If you don't get a full comprehensive history, to have a glimpse of a sketch history of the church. Bí a ò tilẹ̀ mọ gbogbo rẹ̀ tán, a gbọ́dọ̀ mọ àwọn nǹkan níbẹ̀ tẹ́lẹ̀ tí a ó mú dání. But for Bible teachers and expositors. Ṣùgbọ́n fún gbogbo àwọn olùkọ́ni Bíbélì. Let me recommend History of the Christian Church by Philip Schaff, S-C-H-A-F-F. Ẹ jẹ́ kí n sọ nípa ìwé kan fún yín tó sọ nípa ìtàn ṣọ́ọ̀ṣì onígbàgbọ́. It's highly comprehensive. Ó kún púpọ̀. From the days of Christ. Láti gba ayé Jésù. Until the present generation of believers. It's highly comprehensive. Títí di ìgbà ìran àwọn onígbàgbọ́, ó kún púpọ̀ ìwé náà fún gbogbo ìtàn àwọn apostolic, gbogbo rẹ̀ pátá. Lẹ́yìn tí wọ́n àti ìgbà òkùnkùn. So many things. The insertion of Catholicism. Ìgbà ìjọ Catholic. It's highly comprehensive. Ìjọ pàdì, ó kún púpọ̀ ìwé náà fún gan ni. I repeat. History of the Christian Church by Philip Schaff. Ìtàn ìjọ onígbàgbọ́ tí a kọ nípasẹ̀ Philip Schaff. Christian Sermon. Christian Linfili and Aquina Pato. That's the Latin. It has so many volumes.
ó ní oríṣiríṣi ìpele. Hallelujah. Hallelujah. One of the errors of the monks or monasticism. Àṣìṣe àwọn táǹkan tá ń pè ní monks ní Kátólíìkì. By the time when you read this official, you see that it started and later entered the Catholic Church. It started in Asia, according to history. Ó bẹ̀rẹ̀ láti orílẹ̀-èdè Asia. Ó sì wá wọnú ìjọba. Area where Paul did his ministry. Níbi tí so Paul ti ṣe iṣẹ́ ìránṣẹ́ rẹ̀. What am I bringing out? They misinterpreted. Ṣùgbọ́n wọ́n ṣì túmọ̀. The parable of the mustard seed and that that of the leaven. Òwe mustardi. Then some Yorùbá ó dàbí ẹni pé ó ti fẹ́ máa kọ sọ. Ojú tí wọ́n fi wo òwe mustardi àti òwe wukara tí mò ń sọ̀rọ̀ lé lórí lálẹ́ yìí. The perception at which the parable of the mustard seed. O ti parí pẹ̀lú ìgbà tí Jésù wà láyé. They said it has completed. Ẹni tó bẹ̀rẹ̀ wọ́n kóra wọn jọ wípé. This monk gathered. Àwọn ní ẹni ẹ̀mí. That they were of spiritual being. While others are of carnal being. Ìjọ ti ẹ̀mí. So we have that of spiritual church and that of the carnal church. Wọ́n ní àwọn kókó ńlá kan tó bẹ́kọ̀ mu. They have some major points. Ìgbà tí ìjọ ń kú lọ, ó lanú gbogbo ìjọ kọjá. Important points which cut across all churches. Ẹ jẹ́ kí n sọ díẹ̀ nù ẹ. Let me just. Tó jẹ́ pé ó lanú ìtàn ìjọ nígbà tí. It cuts across the history of the church. Lákòókò tí wọ́n sọ pé òkùnkùn bá ayé nínú ìjọ. At the time of dark ages. Thank you. Or the middle ages. Ìkan nínú ẹ̀. One of it. Wọ́n gbé ìsọtẹ́lẹ̀ sókè. Wọ́n ní ìsọtẹ́lẹ̀ òkè. The exotic prophecy. Torí àwọn kan ti ń sọ nígbà pé ìsọtẹ́lẹ̀ ti parí pẹ̀lú Jésù. Because some of them were saying that prophecy has finished, has completed. At the time of Jesus. The way at which they taking it is somehow demonic. The church has turned upside down. Ọ̀rọ̀ iṣẹ́ àlùfáà kò rí bẹ́ẹ̀ ní Bíbélì. That the ministry of the priest. It wasn't like that. Àtọkùnrin àtọbìnrin pé gbogbo àlàlùfáà. But it deals with all members of the church, both male and female. You can see that that one is in line with the Bible. The priesthood of the believer. Wọ́n tẹnu mọ́. Wọ́n tún tẹnu mọ́. And they emphasize. Ẹgbẹ̀rún ọdún ìjọba Jésù. Kódà. The 1,000 years of Jesus. Ìyẹn gan ló bẹ̀rẹ̀ sí ń jẹ́ kán bẹ̀rẹ̀ sí ń discipline ara wọn. Ìyẹn ni wọ́n múra á dé. Then they started disciplining their prayers and preparing. Wọ́n gbé kọjá àlà pé. Bẹ́ẹ̀ni pé Jésù. Bẹ́ẹ̀ni pé ayé máa parẹ́ nígbà ájú wọn. They took it as if the world. Pé ìjọba Jésù bọ̀ ìyẹn ni wọ́n múra á dé. Was about to collapse at their time. So ìyẹn ló wá lead sí oríṣiríṣi ìfẹ́rí àjẹrà ẹni. Àwẹ̀ they were involved in different ways of disciplining themselves that Jesus will come. Wọ́n tó tako. Ìbàjẹ́ tó wà nù jọ. They were against the corruption, rottenness in the church. Ara àwọn kan tó wọ́n gbé sókè. One of the doctrines they exalted. The exalted. Wọ́n fọwọ́ sí rárá. Kódà wọ́n ṣètò ní ẹ̀sìn pé wọ́n gbà pé àwọn ẹ̀ṣẹ̀ kan wà tí èèyàn bá dá Ọlọ́run lè bá mọ́. There are some sins committed by man that God would never accommodate. Wọ́n gbà pé ẹni bá ṣègbéyàwó lẹ́ẹ̀kejì. That was whoever involved in second marriage has involved in. Wọ́n gbé kọjá. In adultery. But mo mọ àwọn sọ̀rọ̀ wọn torí ẹ̀kọ́ alẹ́ àdé. But I talk about it because we'll get to it later. Wọ́n ṣìnà láti máa láti ṣí. They were wrong. Òwe ìwúkara. Àti òwe mustard. They were wrong in giving meaning to the
principle of the mustard seed and that of the living. And if one is not careful, it's likely one is what we add in that area. That's why I emphasize that thing. Ogun kan ti Jesu wa se. Ogun kan ti Jesu se fun ijo. What Jesus has come to do and what he has done for the church. Eyan o ni kose ti o ba to ba te wa ni bi agbelebu aji bi aji Jesu ori ten of it. O ni se eko se. Be to ba ti ko be wa se eko se. The cross. But so if you leave that area, definitely you will err. Jesu ana wa lowo. May Jesus help us. Nkata nwe ni wi pe what we are saying is ijo arora ma yo wonu aye je ki mu die die ikene ona wo lo fe ma yo wonu aye ko na be merin ikene. I have about four ways. The first one, ninu, let me read and you read in Yoruba because you appear you are not so good penetrating the old to establish the worship of the only one God, the Father, of whom are all things and we in him. Oh, wonu aye lati fi idi ijosin si olorun kan soso. Yes baba lowo eni ti ohun gbogbo ti wa ati ti eni ti gbogbo wa ise ati oluwa kan soso. Bi a ba ti ka ko ni ti kini ori kejo ede mi aye wa wonu aye ni pe nkan ti agbe seli kale fun that what ke ti gbogbo aye ma pe olodun kan lo wa so that the entire world will know that it's only one God that exists. Irere irere ijoba orun ninu aye o rora nlo the gospel of heaven lati fidi re mule pe olodun baba ni kan baba oluwa wa Jesu Kristi won ni kan ni olodun ti agbo to ma God that we should worship. Koni te kini ori kejo ese ṣugbọn fun awa olorun kan ni nbe baba lowo eni ti on gbogbo wa awa ni gbagbo we believers o mu ti awa gbagbo yen what that what we believe is ijoba orun ninu aye rora ndogbon ti rora nlo die die ti gbogbo aye le mi pe so that people baba kan olorun kan olorun ti o da aye ati olorun arun pe won pa run pe won iṣe olorun pe olorun ti o da aye atorun ma pa gbogbo aye that God that did not create the heavens and the earth will perish pe won iṣe olorun that they are not God. Jeremiah ori ke wa ese kokan ni mo kan yen gbogbo olorun ti o da aye atorun yo pa run gbogbo aye any God that does not create the heavens and the earth will perish in the world. So baba wa Paul apostle nu Corinthians kini ori kejo ese kefa in first Corinthians e tutu kale kan oye wa. Yes. Mo fun awa Olorun kan ni nbe. Yet for us there is only one God. Baba lowo eni ti on gbogbo ti wa. Owo re ni on gbogbo ti wa. Who is the source of all things? Yes. Ati ti eni ti gbogbo wa ise. And for whom we have life and one love. Oun lo gba wa la. Ti eni gbogbo wa nse. We are in. Oun ni baba Oluwa wa Jesu Kristi. Is the Oluwa kan soso Jesu. Father of our Lord Jesus. E ti gbo be yen. Oluwa kan soso. Only one. Iyẹn rọra n wọnú ayé. Olúwa kan ló wà o. There's only one. Ẹnìkan ló kú torí ẹ̀ṣẹ̀ wa o. Ẹyọ ẹnìkan yẹn ni Jésù Olúwa. And this person is Jesus Christ. So iṣẹ́ ìránṣẹ́ ìjọba ọ̀run rọra n wọnú ayé láti fi ìdí eléyìí múlẹ̀. Entering into the world to establish things. Bí ìwúkàrà tó rọra ń gbogbo rọra ń wọlé. That is entering bit by bit. Ẹ má gbàgbé. Don't forget. Láti gba Bábélì ní Genesis orí ìkọkànlá. From the time of Babel in Genesis. Gbogbo ayé pátápátá kò ní Ọlọ́run. Gbogbo ayé kò ní Ọlọ́run. The entire world was without God. Efésù orí kejì ẹsẹ̀ kọkànlá sọ fún wa bẹ́ẹ̀. Ephesians 2. Nítorí náà ẹ rántí pé. Yes. Ní ìgbà àtijọ́ rí ẹni tí ẹ ti jẹ́ kẹsì rí nípa ti ara. Tí àwọn tí a ń pè ní akọlà tí a fọwọ́ ṣe. Israẹli nìkan ló mọ náà wò ó. Only Israel that knows God. Only one God. À ń pè ní orílẹ̀-èdè kẹfẹ́rí. All other nations are called Gentiles. You are reading. Pẹ̀lú àkókò náà ẹ̀yin wà láìní Kristi. Ẹ jẹ́ àjèjì sí àǹfààní àwọn ọlọ́tọ̀ Israẹli. Remember that you were at that time separated
living apart from Christ, excluded from all part in him. You are reading. Utterly estranged. Àti àlejò sí àwọn májàmú ìlérí ni láì ní ìrètí àti láì ní Ọlọ́run lé ayé. Ẹ máa gbèdè yẹn nígbà yẹn. That time. A ò ní Ọlọ́run. We are without God. A ò ní ìrètí ohunkóhun. We have no hope of anything. A ò ní òfin, a ò ní nǹkan kan. We have no law whatsoever. Gbogbo orílẹ̀-èdè àgbáyé pátápátá láti Babel. The entire nation right from Israel time of Babel. Orílẹ̀-èdè tó jẹ́ pé wọ́n ní Ọlọ́run kan. The only nation that has only one God. Wọn ò tẹ́ mọ Jésù náà. And they didn't even know Jesus. So adá gbogbo orílẹ̀-èdè àgbáyé pátá sí abẹ́ ìdálẹ́bi pé ẹni bàá tẹ́ mọ Jésù kò mọ Ọlọ́run. So the entire nation, the entire world is condemned for not knowing Christ. Nínú Rome orí kìíní. In Romans chapter 1. Ẹ jẹ́ ká wò láti ẹsẹ̀ ìkejì lé lógún sí ẹsẹ̀ kẹẹ̀ẹ́dọ́gbọ̀n. Kó lè yé wa fún gbogbo ayé pátá. Wọ́n gbé ara wọn lé ọlọ́gbọ́n, wọ́n di aṣiwèrè, wọ́n sì pa ògo Ọlọ́run tí kìí díbàjẹ́ dà sí àwòrán èrè ènìyàn tí díbàjẹ́. You are reading in English also. Iṣẹ́ tí kèfèrí ṣe nìyẹn. Mo ń gbọ́ 22. Inú. Claiming to be wise. Yes. Claiming to be wise, they became fools. Professing to be smart, they made simpletons of themselves. Ẹ̀rí bí a ṣe ń ya àwòrán àwọn nǹkan tọ́lọ́run dá. Tí a ń sọ wọ́n di Ọlọ́run. We have got the pictures of what God has created and making them our God. A pè lọ́lọ́run. A stone, we call it God. Tí a bá rí gbìrà bàtà. We will see a big tree. We will be worshiping it. Ìrókò kan wà ní mo ti bá ń léṣà nígbà tí mo sì ń wá léṣà ní 73. There was one ìrókò tí léṣà tó wu ní Ìjẹ̀bú Jìṣà. Before it was killed by Ìgbónẹ́bónẹ́. Ẹnu àwọn èèyàn ń bọ ọbẹ̀ tán dá oríṣiríṣi nǹkan sí díẹ̀. People were worshiping it and giving it different types of gifts. Oríṣiríṣi igi ti wà ní ìtakogun bẹ́ẹ̀. Ìjọ kan ni wọ́n máa wú yẹn dànù. There is one àtìtakogun. Mo rántí ìgbà kan tí oníwàásù kan lẹ̀ ń wàásù lérí abẹ. I remember one time that our preacher was preaching. He was chased away. Kódà ọba ilẹ̀ ló ní kó kú òun bẹ́ẹ̀ pé. Even the king of this town told him to leave him. Ọlọ́run àwọn kan ni. That is a god for some people. Ìrókò ìtakọ. That tree at Itakogun. Igi ńlá. A big tree. Bí ẹ̀rọ ajára ẹja rọ̀bọ̀tọ̀. Even if you see a big fish, we will serve it. Gbogbo àwọn nǹkan tọ́lọ́run dá tó dáa tó dáa tó dáa tó dáa. Those things that God created that are good. Àsọdọ̀ Ọlọ́run. We will turn them to God. Àbí bẹ́ẹ̀ kọ́, Bíbélì rẹ̀ nǹkan. Nípa ògo Ọlọ́run tí kìí díbàjẹ́ dà sí àwòrán èrè ènìyàn tí díbàjẹ́. And by then the glory and majesty and excellence of the immortal God was were exchanged for. Ìyèrira ọmọ ènìyàn ni. And represented by images. Bíbélì lẹ̀ ń kà. Nítorí náà ni Ọlọ́run ṣe fi wọ́n sílẹ̀ nínú ìfẹ́kùfẹ́ ọkàn wọn. They gave them up in the lust of their hearts. Sí ìwà èérí láti ṣe àìbọ̀wọ̀ fún ara wọn láàrin ara wọn. To sexual impurity. Ibẹ̀ ni ìbàjẹ́ ti jáde. Ẹ má gbàgbé ìdí òrìṣà ni ìbàjẹ́ wà jù láyé. Ibẹ̀ ni ìbàjẹ́ wà jù láyé ní ìdí òrìṣà. In idolatry that corruption. So kí là ń mú jáde? What are we bringing out? Ibi tí ayé wà nìyẹn. This is the position, the state of the world. Tí a ń sin àwọn kan tí ò ń sọ Ọlọ́run. We were worshiping those things that are not God. Kọ́rẹ́tì kìíní orí ka kẹjọ tá à ń kà ní ẹsẹ̀ ìkarùn-ún. Ó ní ọ̀pọ̀lọpọ̀ Ọlọ́run ló wà ní ayé Bíbélì rẹ̀ nǹkan. Ara so many gods. Láti ìgbà náà ni ọ̀pọ̀lọpọ̀ Ọlọ́run ti dénú ayé ẹsẹ̀ ìkarùn-ún. Nítorí pé bí àwọn tí a ń pè lé Ọlọ́run ti lè wà. For although there may be so-called gods. Ìbá ṣe lé ọ̀run tàbí lé ayé. Whether in heaven or on earth. Gẹ́gẹ́ bí ọ̀pọ̀ Ọlọ́run ti wà àti ọ̀pọ̀ Olúwa. As indeed there are. Ṣé ẹ ti gbọ́? God and of love. Ọ̀pọ̀ kí náà ló wà àti ọ̀pọ̀ ọ̀tá ni. Many gods and many lords on earth. Olúwa fi bọ́ sẹ́sẹ̀ kẹfà. Ṣùgbọ́n fún àwa. Àwa ní ti wá o. Ọlọ́run kan ní bẹ. Just for us there is only one God. So iṣẹ́ ìrere ní ayé. So the way gbogbo ohun tí ẹ ń pè ní Ọlọ́run yìí kìí ṣe. And it's disclosing that all words that are called gods are not gods.
láti Bábélì ni ọ̀pọ̀ Ọlọ́run ti wà ní ayé. Aside from the time of Babel, there are many gods. Kódà Ọlọ́run ẹni kankan wà, Ọlọ́run ìdílé kankan wà, Ọlọ́run agbóolé kankan wà. That's our family of family generation God. Ẹ̀yin gbàgbé ìtàn Bábélì nílẹ̀ Ṣínárì. The history of Babel, the land of Ṣínárì. Níbi tí wọ́n ti ń fẹ́ kọ́ ilé ìṣọ́. Where they wanted to build nínú ìjọ ẹ̀ ti mọ̀ tẹ̀ yẹn pé ó yé wa dáadáa. We've known the story in the church. Pé and we understand. Bí ọ̀pọ̀lọpọ̀ olùkọ́ Bíbélì ti sọ́tún lẹ̀ fẹsẹ̀ Bíbélì mu. That as many readers of the Bible have read it. Ilẹ̀ Ṣínárì, Bábélì, ibẹ̀ ni iṣẹ́ ìwòràwọ́ ti bẹ̀rẹ̀. This is where the work of astrology. Isaiah chapter 47. Where it started from. Isaiah 47. Isaiah 47. Ẹsẹ̀ ìkejìlá sí ìkẹtàlá. Verse 12. Ibẹ̀ ni iṣẹ́ àjẹ, iṣẹ́ awòràwọ̀, iṣẹ́ àtúríṣiríṣi gàlagàla ibẹ̀ ló ti bẹ̀rẹ̀. Dúró nísinsìnyí. Bẹ́ẹ̀ni. Tí ìwọ́ ti iṣẹ́ àfọ̀ṣẹ́ rẹ. Iṣẹ́ àfọ̀ṣẹ́. Àti iṣẹ́ àjẹ́ rẹ. Èyí tí o ti fi ń ṣe iṣẹ́ ṣe láti ìgbà ìwé rẹ wá. Bí ó bá ṣe pé o lè jẹ́ èrè fún ọ. Bí ó bá ṣe pé ìwọ lè borí, àárẹ̀ mú ọ nípa ọ̀pọ̀lọpọ̀ ìgbìmọ̀ rẹ. Sọ̀yìnbó ẹ̀ òríkà, Isaiah chapter 47, verse 12 and 13. Àárẹ̀ mú ọ nípa ọ̀pọ̀lọpọ̀ ìgbìmọ̀ rẹ. Bẹ́ẹ̀ni. Jẹ́ kí àwọn awòye ọ̀run. Awòye ọ̀run. Àwọn awòye ìràwọ̀. Awòye ìràwọ̀. Àwọn afi òṣùpá sọ àsọtẹ́lẹ̀. Àwọn ibẹ̀ ló ti bẹ̀rẹ̀. Àwọn afi òṣùpá sọ àsọtẹ́lẹ̀. Dúró dìde dúró nísinsìnyí. Ẹ rántí pé. You will remember that. Nígbà tí Nebukadnezar láàlá. Nígbà tó láàlá àkọ́kọ́. Àwọn ọmọ olóògbé. Ó dìde kan. Àwọn afòye ọrún. Ìkọ́. Àwọn afi òṣùpá sọ̀rọ̀. Stargazer. Àwọn àjẹ́ àti gbogbo wọn ló péjọ tí wọn ò rí ìdáhùn sí àlá tó dá. But they couldn't find solution or answer to that thing. Bí ẹ bá wo ìtàn gbogbo wọn, ìtàn Bábélì, ìkan tán fi ń gbélé ayé nìyí. But their history, this is what they were using to live in the world. Bí ayé ṣe rí láti gbà yẹn nìyí. And that was how the world is in that time. And it's still. Nǹkan tí Jésù sọ pé ìjọba ọ̀run dàbí ìwú kàràkìn tí arọ́ra fi sínú èyí fún yẹn arọ́ra máa lọ nú ayé ìyẹn ló ń ní ìfúnni ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí mo ń sọ báyìí fún àwọn ọmọ kéékèèké níbí kò ní túmọ̀ sí yín ọ̀pọ̀lọpọ̀ yín ò ní òjì abọ́ọ̀lù ní báyìí mọ nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀ àwọn kan yóò wọ́n mọ̀ ẹlòmíì lára yóò mọ̀ pé wọ́n máa ń fi àtẹ́wọ́ ń wo nǹkan sọ̀rọ̀ ẹlòmíì ò mọ̀ pé wọ́n máa ń wojú òṣùpá sọ̀rọ̀ wọ́n wojú òun sọ̀rọ̀ ẹlòmíì ò mọ̀ pé ìràwọ̀ yìí báyà máa ń wojú ẹ̀ sọ̀rọ̀. Like this work of the stargazers, the astrologers, the astronomers of God. It is because of the work of the gospel. Ṣùgbọ́n níbi tó yìí ti gbinlẹ̀ dáadáa. Àwọn èèyàn ti ń wojú òṣùpá sọ̀rọ̀. Some are still gazing at the stars. Ẹ wo iṣu oṣù àròtù àròṣù ìbáyìí. Ọ̀pọ̀ ọgọ́rọ̀ ẹ̀sìn ló jẹ́ pé ojú òṣùpá ni wọ́n sì ń wò fún wọn tó sọdún. Ojú òṣùpá òṣùpá sì jẹ́ ọlọ́run bóòrùn sì jẹ́ ọlọ́run láyé tirẹ̀. The moon is still their god. Bẹ̀ kó yẹ wá dáadáa ni wípé iṣẹ́ ìrere ó bẹ̀rẹ̀ lẹ́yìn ìgbà tí Jésù lọ jókòó lórí ìtẹ́ lókun. Ó dẹ̀ bẹ̀rẹ̀ sí wọnú ayé láti fọ ìlú mọ́ kí mi kúkú lo èdè yìí láti gbá òrìṣà dànù. To cleanse the word of idolatry. Bẹ́ẹ̀ ló ń gbìyànjú bẹ́ẹ̀ ló òrìṣà ń gbìyànjú àti padà wọlé. And idolatry is trying to enter. But the ministry of God is going on. You can see that evil has not comprehended evil before and darkness has not comprehended light before. Wọ́n ti gbìyànjú nínú ọ̀pọ̀lọpọ̀ ẹran láti ri pé láti ri pé òrìṣà pàpà borí láti ri pé èrè borí láti ri pé iṣẹ́ ìṣù borí. That the work of devil overcomes. Èṣù ò ní borí ayé yín. But òkùnkùn ò ní borí ayé yín. Likewise, that is not comprehend your life. Ṣé tí a bá ti ń sọ inú ayé wa ni ọ̀tá ti ń ja ìjàkadì.
The devil is waging war. Kí a padà sí di òrìṣà. So that we go back or we return to idolatry. Mo yìí ṣe kí n pàtẹnu, mo tún bá tún ṣe kọ́bí yìí. I do exercise whenever I'm teaching like this. Inú òrìṣà ni a ti gbà wá. We were saved from idolatry. Ìjàkadì ń lọ lójoojúmọ́. But it's going on. Ṣùgbọ́n ìrere tí a gbìn, ó dàbí ìwú karakín. But this gospel is like a little living. Ìyẹn náà ló máa ru wá lọ́kàn sókè. And this will be stirring up our hearts. Tó fi jẹ́ pé a ní padà dé àbòrìṣà. So that we will not turn into idolatry. Tí a bá ní ká máa sọ ẹ̀rí gbogbo bí òrìṣà ṣe wọnú ìjọ. If we have to talk about how idolatry enters or penetrates into the church. Nínú ìṣàwọn àfojúrò orí kẹtàdínlógún. In the Acts of Apostles chapter 17. Ẹ̀rí gbà tí bàbá wa Paul àpótí dé ìlú Atẹ́ẹ́nì. When our father Paul. Ẹbẹ̀ ní ẹsẹ̀ ìkejìlélógún ìṣàwọn àpọ́stélì orí kẹtàdínlógún. Ẹjẹ́ kàkà díẹ̀. Wọ́n yìí ṣèjì dédúró láàrin Areópágùn. Níbi òrìṣà wọn. Ó ní ẹ̀yin ará Atẹ́ẹ̀nì wọn wòye pé bí ohun gbogbo ẹkún fún onírúurú ìsìnjú. So Paul, standing in the center of the Areópágùs, man's east meeting place, men of Athens, I perceive in every way, on every hand and with every turn I make that most and very reverent. Ẹlẹ́sìn ni yín. You are religious. Ẹlẹ́sìn ni yín. You are religious. Mo rí àkọlé kan nínú yín. I saw one capital. Sí Ọlọ́run tí a kò. To an unknown God. Wá lọ́lọ́run yẹn ni mo fẹ́ fi hàn. And it is this God I want to share with. Iṣẹ́ tí ìrere ń ṣe nínú ayé nìyẹn. That is the ministry of the gospel in the world. Ọlọ́run tí ayé ò mọ̀ láti fi hàn wọ́n. God that the world does not know to reveal him. Nígbà tí a wà nílé ìwé. When we were the school. Tí wọ́n ń kọ́ wa ní ìwé àṣà àti òrìṣà ilẹ̀ Yorùbá. When we were taught the Yorùbá aspect of. Ọkùnrin kan. The custom and tradition of Yorùbá. Ọmọ ìlọ́lọ́ni Jéjé àtẹnìkan wọ́n kọ̀wé kan ìwé yẹn dáadáa. This man Jéjé and another person wrote. Àmọ̀ bóyá ru owó yẹn ti wà láyé mọ́. We cannot say if the book is still existing. Wọ́n ní wọ́n gbìyànjú láti kọ́ wa nínú Yorùbá. They were trying to teach us. Pé Yorùbá ẹ̀ ṣàbọ̀rìṣà. That Yorùbá is not for idolatry. Pé Ọlọ́run náà ń bọ̀. That they were worshiping God. Pé nǹkan tó ṣẹlẹ̀ ni pé wọ́n. That what happened. Wọ́n ní Ọlọ́run tóbi àfojúrí Ọlọ́run. That God so big that we can't see is invisible. Àwọn nǹkan tó lọ́run dá tó dẹ̀ dá tó tóbi. That this invisible God has created some things that are good visible. That we should just signal make them to serve as that God that we do not see. Pé wọn ò ṣe bòrìṣàrà. So they were not idolatrous. Ìyẹn ló jáde níbi sí Ọlọ́run tí a kò. To the unknown God. Ọlọ́run tí a kò mọ̀. Listen, ó dàbí akọ òkúta. Ṣé bẹ́ẹ̀ ló rí? Like a stone. Mo ń lu àmú ní ṣé ó dàbí akọ òkúta. Is it like that stone? Ó dàbí erin ńlá. Is it like a big elephant? So now a máa gbé kalẹ̀. And we now set this up. Ó dàbí màlúù tó tóbi dẹ̀. Or like a big bull. So Ọlọ́run àìmọ̀ yẹn. This unknown God. Paul said. A ò lè fi Ọlọ́run wé. That wúrà tàbí fàdákà. To God. Tàbí iṣẹ́ ọwọ́ ènìyàn. All the handiwork of man. Ọlọ́run ò yí ṣe bẹ́ẹ̀. God is not like that. Ẹ̀jẹ̀ kan ló fi dá gbogbo àgbáyé pátápátá. He created the entire world with the same breath. Pé tó bá yá gbogbo wa wá máa sìn. That later we will all set in. Ibẹ̀ ni Paul ti wá bọ́ sínú ẹ̀kọ́ Jésù tó sọ lórí ìjà àgbélé. And God and Paul. Pé Ọlọ́run mọ̀ ìfẹ́ àmọ̀ kan. The teaching of Jesus. Aláìmọ̀ kan ni wá. God knows that we are ignorant of these things. O ti fi Jésù ránṣẹ́ sí wa. That's why he sent Jesus to us. Ká lè tipasẹ̀ Jésù mọ Ọlọ́run. That we might through Jesus know God. Ká kúrò níbi Ọlọ́run àìmọ̀. So that we no longer be serving unknown God. Ẹ̀dẹ̀ wo objective fún Jésù gangan. And kí wọ́n lè mọ̀ ọ́. See the objective. Ìwọ Ọlọ́run o. They might know you. Àti Jésù ẹni tí wọ́n ṣe kẹ́ni. True God and Jesus who is sent. Iṣẹ́ sì rere ń ṣe nínú ayé. This is the ministry of the gospel in the world. That is John 17. Pé kí wọ́n lè mọ̀ ọ́ ìwọ Ọlọ́run òtítọ́. That they might know you. Àti Jésù ẹni tí ìwọ ọ̀run. The true God and Jesus. Ayé ò mọ Ọlọ́run. The world is not the Lord of God. A ò lè mọ Ọlọ́run. And if you do not know Jesus, there is no way to know God. Ìṣẹ́lì tí wọ́n ní mọ́ Ọlọ́run wọn ò mọ Ọlọ́run. They said that
profess to have known God. So he said, "Rere, oji ise lo loni." And the ministry of this gospel continues till the entire world. Baba Jesus, that is our Father, Lord Jesus, is the only true God. Wani Oluwa agbagbe gbogbo orisa te nbo wa moju kuro lara re o igba emo yi lo Oluwa foju fo o da. We forget all the ignorant times. Shout hallelujah. Hallelujah. So lati gba yen irere ti nwonu aye orisa ngbinyanju ati pada wa o do adolescence is endeavoring to enter to penetrate the world everyday, but the gospel is penetrating. Let me talk a little bit. Irere nwonu aye ni orisirisi iran ni orisirisi igba through successful ages and different spheres of life. Through successful ages lati gba to ti bere akoko to buruju since it started nenu itan iran in the history of ages yen ko fini ti e ba ka the history of the Christian church akoko to buruju. That's why I said we should read to buruju patapata nenu itan iran. This is the most severe time, the Middle Ages or and that is the time of the Middle Ages or the Dark Ages. But before that time, the church has become something else. I stand upside down. Alagbatabe father ni agbato kenyi to de jo ni pope akoko na npo ni Gregory. The first pope is called Gregory. Odo eni ibaje David so pe Middle Ages bere gege be tan. It's from him that this issue of Middle Ages started. And that was in the 5th century. Titi di 1517 to Reformation buried. This is, was the most difficult, severe and tough period. So je pe afa le ṣugbọn kene kan ni kin to ma ṣalaye. But there's one thing. Ijo the church, just as when God set up Israel as a nation, that Israel went through many things, passed through many things. The time that was most evil, severe, the tough time in their history is when they went to Egypt. There is always a remnant. Ṣùgbọ́n àwọn kan máa ń ṣẹ́kù. Àwọn kan máa ń ṣẹ́kù. Kékeré máa ń wà. Ẹ wo gbà tí according to Paul the Apostle. Ó ní wòlíì Elijah ni èmi nìkan ló kú gbogbo ìlú ti dáàbò ní ìṣàtàn. Prophet Elijah said, I was the only one left. All of them have become idolaters. Kókó yẹn ni mo fẹ́ mú jáde pé àkókò tá à ń pè ní dákejì ìyẹn gangan. It is this time of dákejì. Kò mo rí ìmọ́lẹ̀. Even darkness didn't comprehend life. It didn't comprehend. Olorun ti awon kan le. God fun apere eko awon monks yen ti won gbe lowo yen. Won fe lanu e man yen ko. The doctrine of these monks that penetrated into the church. Kan ninu e to titi information fe bere. Ni pe Jesus before reformation started that Jesus will come back. The priesthood of the church. Oni to tako. Kodo mo recognize bishop ati gbogbo nkan ti Catholic kojo ati pope won. Nínú gbogbo ìrìnàjò bó ṣe burú tó. Even during these ages. Olùkọ̀wé kan ló kọ́ kódà. One writer wrote. Máa yẹn ló kọ́ ó ní. Ó ní àkókò yẹn. That time. Ó ní bó tẹ̀ jẹ́ pé oòrùn. Even though. Ló ràn fún mú ìmọ́lẹ̀ wá. That brings forth life. Ó ní ṣùgbọ́n ìmọ́lẹ̀ tó wà nígbà yẹn. But the light at that time. Ó dàbí ìmọ́lẹ̀ òṣùpá àti ìràwọ̀. Was like that of the moon and the stars. Wọ́n ló dàbí ìmọ́lẹ̀ òṣùpá. It was like the light of the. That things were so tough at that time. It was so evil at that time. So we pray that we say that evil wanted to comprehend the so good. But in these ages, God forsook some people. Ṣé bá ń gbìyànjú lọ ka ìwé tí mo dárúkọ fún yín ni? If you read that book I mentioned, be it online, those aspects, ẹ rí bó ṣe rí. You will see how it is. Kódà ṣe bá wo bí Catholic ṣe bẹ̀rẹ̀ nínú àmà àrùn yín. See it. How Catholic started, you will not like it.
You'll be hungry. Because of many things they set up. Later, their doctrines entered into Catholic Church and was entering the world at that time. There was still some points. Jesus, make Jesus help us. What I'm bringing out here is the ministry of the gospel in the world. The plan of God in the teaching of Jesus is to pass through the world and to help the world till all of them knows God and Jesus whom you sent. The remnant that was left, they were the ones that God used. They brought a reformation. Through which the entire world would speak about Martin Luther. All along, they brought their own doctrine. A small light. Tumore se yo. Ti. You know that to why by Ijakadi nlo ninu emi. Few lights started. Ijakadi nlo ninu aye. E ma gba bi aye de loni. Right now in the world. Ewo Islam se ngori soke ni aye lowo lowo. How Islam is trying to comprehend the entire world. Bi pe o ma bori aye. As if it's going to overcome the entire world. Aye nlo sinu okuku baye se nlo yin. The world is entering into darkness. Olorun a fi awon ti e le to ma je. But God will the see voice me in the wilderness. So they will become voice in the wilderness till the time of the time of the rapture. Don't forget the teaching of Jesus. Only he said, that man of sin would have that Holy Spirit hasn't stopped working the word. If not, the devil would have comprehended the entire world. Even darkness would have prevented the light. Jesus is sitting and he left the Holy Spirit in the world. Since my name is together in the midst of it, God knows those who are in. I still have some people that have not bowed down to idols. So, ikati angbe anju ati wo ninu iwu kara. Ken this is what we are trying to examine. Ti a wo ninu igbe aye moral life pe boya anwuwa. There's no way the world will involve immoral life. It's not because of the gospel. Then what that the gospel has been doing is through that the world was able to pass through the dark ages from 6th century to the 16th century. 15, 17. See how numerous. Put down on a many. On a meta. Sorry, on a meta. About three. Now, one part. Some break it. Period. Yes. On a meta. You go on a meta. Satan could sing. Ewa ma rishi. Period into three parts. Ewa ma rishi. And three parts. You see the work that God was doing in the world at that time. But aye ku fun ibaje. The world was full of corruption. In Genesis chapter 6 verse 5. The Lord saw how great man is. And every intention of man
of masters. Ẹ jẹ́ ká padà sí Ephesus orí kẹrin. Let's go back to Ephesians chapter 4. Ẹsẹ̀ 18 to 19 ẹ̀rígbọ́ kan mọ ènìyàn ṣe rí. Oye àwọn ẹni tí ó ṣókùnkùn. Oye gbogbo ọmọ ènìyàn ṣe kí ni ó ṣókùnkùn. Was darkened. Gbé ní ìdá. Àwọn tí ó sì ti di àjèjì sí ìwà bí Ọlọ́run ló sàkà. Ẹ̀ka tó jẹ́ ìwà Ọlọ́run sí nínú ọmọ ènìyàn. There's nothing like it. Bí o bá sì rere nínú ayé ayé a máa jẹ èèyàn pa lórí títí. Because of the gospel. Èyí náà máa pé nínú ìran jẹ èèyàn ni. Àmọ́ ohun tó tọ́. We don't know the right thing. Àjòjì ni gbogbo àgbáyé sí ìwà bí Ọlọ́run. Iṣẹ́ ti ara àwọn iṣẹ́ ti rere ṣe nínú ayé nìyẹn. That is the work of the gospel. So bí àṣẹ wà yá ò dáa. As we are, we are not good. Kì kì í bílẹ̀ rọ ọkàn ọmọ ènìyàn. We are the heart of man is full of evil. Ó bá gba Ọlọ́run láàyè. If you don't give God a chance. Ìkì ẹrọ ọkàn ọmọ ènìyàn kí náà ló jẹ́ lójoojúmọ́. The nation of man's thoughts and heart. Àlejò ni wọ́n sí ìwà tó bá Ọlọ́run mu. We are estranged, we are strangers to moral life. Ọlọ́run máa pè wá wá. Of God, to holiness of God. That's why God has called us. Kí ẹ̀mọ́lẹ̀ wọnú ayé wa. So that light will enter into our lives. Kẹwàá wa ni ìjọ ti Ọlọ́run. So that our attitude will be like that of God. Ẹ rí pé iṣẹ́ ìyanu tọ́lọ́run ṣe nínú ètò rà padà gẹ́gẹ́ bí Pétérù kejì. Orí kínní ẹsẹ̀ ìkẹrin ó fi ẹ̀dá rẹ̀ sínú wa àti alábàápẹ́ nínú ẹ̀dá Ọlọ́run. And we become partakers of the nature of God. Thank you very much. Pétérù ní àdé alábàápẹ́ nínú ẹ̀dá Ọlọ́run. In the nature of God. Nígbà yìí tí ó ti fi àwọn ìlérí rẹ̀ tí ó tóbi púpọ̀ tí ó sì ṣe iyebíye fún wa. Yes. Pé nípa ìwọ̀n yìí ni kí ẹ̀yin kí o lè di alábàápẹ́ nínú ìwà Ọlọ́run. Àdé alábàápẹ́ nínú ẹ̀dá rẹ̀ tàbí ìwà rẹ̀. Nígbà tí ẹ̀yin bá ti yọ kúrò nínú ìbàjẹ́ tí ń bẹ nínú ayé. Jésù ló máa ń yọ ìbò fún ìbàjẹ́ ayé. Jesus that removed someone from the corruption of the world. Ẹ padà sí Ephesus orí kẹ́ni yẹn. Let's go back to Ephesians chapter 4. Oye àwọn ẹni tó ṣókùnkùn. Bẹ́ẹ̀ni. Àwọn tó sì di àjèjì sí ìwà bí Ọlọ́run nítorí àìmọ̀ tí ń bẹ nínú wọn. Nítorí líle ọkàn wọn. Ignorance. Kí ni mo pè é? A mọ nǹkan kan, a dẹ̀ rò pé a mọ̀. That we know nothing and we thought that we knew. Ojú òdẹ̀dẹ̀ ká mọ̀ ni pé ọkàn wa le. Because ọkàn òkúta. Our mind is so hard, stony hard. Ẹ o, Paul ní ọkàn wọn lè ré kọjá. Àwọn ẹni tí ọkàn wọn lè ré kọjá. Ó lè ré kọjá. Wọ́n sì fi ara wọn fún wọ́bìà. Ṣé ẹ̀rí bẹ́ẹ̀ yẹn? Ìgbé ayé wa nìyẹn. Afẹ́ra wa fún ìjẹ́kójẹ, ìmúkúmu. Láti máa fi ìwọra ṣiṣẹ́ ìwàyé rí gbogbo. Ṣé ẹ̀rí ìwọra làáfi jẹun, ìwọra làáfi mutí, ìwọra làáfi ṣàgbèrè, ìwọra làáfi ṣe iṣẹ́ ìrí gbogbo. Ṣé ìrí gbogbo. Bí ayé ṣe rí gẹ́lẹ́ nìyẹn. Bí ayé wa ṣe rí gẹ́lẹ́ nìyẹn. Òun ló fi máa ń nira nígbà míì tá a bá ti ń ṣẹ̀kọ́ kó tó di pé. Àrí orí ọ̀fẹ́ gbà lọ́wọ́ Ọlọ́run. Tó kẹ́ farabalẹ̀ ìwara la fi ń jà ẹ̀ bínú. Òun ló fi máa ń nira nígbà míì kan tó gbà wá lọ́wọ́ ìtanú. Ká tó gbà wá lọ́wọ́ ọ̀rọ̀ ìbánijòdì. Ó nira torí ìwọra la fi ń ṣe. Because we do it with greed. Gbogbo ìbàjẹ́ ó ti mọ́ wa lára torí ọkàn wa lé àfẹ́ gbọ́. A ṣe é kọ́lẹ́kọ́. A ṣe é yí padà. We are unchangeable. Bí o bá ṣe pé. If not because. Ìmọ̀lẹ̀ wọnú ọkàn wa kẹ́dà Ọlọ́run. Light entered, illuminated our heart. So a gbé ìrere sínú ayé. That's why the gospel. Ẹ má gbàgbé wọ Ọlọ́run fẹ́ kí ìwà wa kó jọ ti Ọlọ́run. Because God. Kúmọ̀ ní kò ṣe. Our moral life. Ètí Ọlọ́run lórí ẹ nìyẹn. Kí wàá rẹ kó jọ títa ni mo pè. That your attitude will settle that of God. So that ẹ̀dá Ọlọ́run yẹn á wọnú ayé rẹ. The nature of God will enter. O wa ní ṣe bí a ṣe bí ọmọ. And you will not. O ní ṣe bí àwọn ará ilé wa ṣe ń ṣe mọ. You will not behave carnally just as you were born before you are regenerated. Ẹ̀rí ìrògùn tó ń fọ ayé wa. Ìwọ́ra la fi ń ṣe a máa ṣe. We do everything with grief. Abẹ́rẹ́ bá ṣe ń ṣe nídìí òrìṣà. Can see her attitude. Ẹ̀rí nínú ayé lọ́jọ́ bí mo lo ẹ̀dùn kan lẹ́nu ọjọ́ mẹ́ta mo ní bàbá jẹ́kẹ́ Solomon sọ pé gbogbo orin ni ọmọ Nàìjíríà ló gbé pọ́ńpọ́ dání. That all Nigerians want to cross or destroy Nigeria. Ẹ̀rí pé ìwọ́ra ni gbogbo ayé fi ń jalè lọ́wọ́lọ́wọ́. Ìtọ́ fi ń ṣèbàjẹ́ lọ́wọ́lọ́wọ́. Kódà kí ẹ bá ń wọnú ètò òṣèlú orílẹ̀-èdè tiwa yìí àti gbogbo àgbáyé. Kí gbogbo rẹ̀ wo gbogbo wa dóní bàjẹ́ oníkanúkanú ìjàmbá kan náà
We want all of us to become corrupt. And this thing is rising up on daily basis. It has already out. That for adults and adults and human beings to involve in marriage. It is debate. It is quite a long time since man have involved in sexual immorality in secret. But it's no longer a thing of secret. Let's bring it to the church. But all churches can never be like that. Homosexuality and lesbianism. A dog and a lady. This is my sweetie. This is my popo. To involve in marriage as husband and wife. It's been quite a long time. So many women they've been doing that. They rarely dog to become their husband. But now there's secrets about it again. They brought it to the limelight. Man is corrupt. Man is corrupt. You children of know children of God know that we are corrupt. It's only gospel that can reform the world. But when we come to church and the Holy Spirit is chance to work, let the Holy Spirit have place. When Paul said it, he said, don't let the living that we were born with. I wukara niyi. Because you are. Ema jeki anakon. Awon kaka abu amanye. Ema jeko to wa bori niyi. Lolu ko jeko ni bori aye. Don't let it overcome your life. Ema jeko bori niyi. It will not comprehend you. Awon eta to wa nwe niyi. This nature, the carnal nature of man. So ema gbere mutiloni wa mubere ko yi. I said this when we started. Ema gbere anye kana. Just continue. Kumoni kema ashe. Eyo. Just as we put bread in the oven, it will become fresh. So, freshen yourself in the Bible, the word of God. Continue to freshen up yourself so that the Holy Spirit will have a chance in your life. Before you know it, that nature will rise up. If we do not listen to teaching for 2 months, Bible study. There's no church, no Bible study, no program, no evangelism. Maybe we have some people that in some homes, they will never read Bible or even pray. Not to talk about different types of corruption. If we don't read Bible in our families, in our homes, we humans, we are beasts. And if you don't read the Bible in the church, you will not read it at home. You not read it at home. I was shouting. Some of us have taken up our Bibles. Some of us have dusted our Bibles. What concerns you about Deuteronomy? Just eat, drink, then involve in celebrations, feasting, eat, drink, find means of getting money. Don't read the Bible. Hallelujah. That you are not rich and you do not have time. So what do you something so that you will
pe kini kan na fi gbele aye kini kan na fi live in the world with something. O te wa buru to je wipe okay yen so buru the art of man. I met a medical doctor somewhere. Mo ba onisegun oyibo kan pade nibi kan ajojo pade a lo ki ene so I was and sorrow. Talking. That his profession does not allow him to eat. And I don't like hearing that. I said, this, be eating. What happened? What have you been eating? That you be in his workplace. But he take some drinks. Those 100 CL or maybe and I told him that he didn't even he's not afraid of diabetes. Something will kill a old medical doctor. You can see it's a medical doctor. Please be careful of sugar. Then what are you teaching us? Is there something that will be a source of one's death. Our ash is evil. So he share along with me. The ministry of the Holy Spirit through the gospel is to be patient. Give God a place. That will perfect. No, I am. He do his perfection in my life. Before you know it, you are back to where you have come. You will now start to do the way our forefathers. I've done. We have challenges by the nature of our nature and the work of the Spirit, but God has put the gospel there so far so that it will comprehend. So just be patient. So God will do perfection in your life. It is our life. The conduct of our life that has gone to the world. But by the time our conduct is performed, you now take that to your place, to your workplace. This is the thing we are doing that we want to reveal to the world. That is our good conduct for people to see. If you have a good conduct or good attitude, it will please you. There are some people whose lives are like. that has good mind. I do like such people. Everything to God, the righteous God, and you have peace of mind. And you want to be familiar with the person. If you see someone who's kind, who has compassion, you will want to get close. But if you see somebody who's touchy, you will run away from that person. The person should be helped. If you give a person, just answer you in a manner that is good.
What type of greeting is that? Àwọn èèyàn kan nìyẹn. Bó o sọ dáadáa, wọn á yìí mọ ẹ lọ́wọ́. Even if you speak well, they will change it. Ẹ̀dá tó dẹ̀ wà ní èèyàn náà ni. Around. That is the nature in man. Tò Ọlọ́run gbé ìrere kalẹ̀ ní ayé. But God sets up the gospel in the world. That's how we are. Wà á ti máa suspect. Be witching somebody. Suspecting, suspicious of people. Ìwà wa nìyẹn. That is our nature. Ìgbọ́n iṣẹ́ ìrere ni pé kókòrò ọ̀rọ̀ àwọn. But the minister of the gospel. Ìwọ lọ́lọ́run dẹ̀ máa lò. And you are the one that God will use. Ṣé ẹlẹ́ni tó suspect ẹyẹn ìgbà tó bá yá láàrin aláìsí pé you are not what they have called you. Àbí bẹ́ẹ̀ kọ́. Bẹ́ẹ̀ kì í ṣe ẹni tí ó ń tó ń pè ọ́. Tó ń bẹ̀rù láàrin a rí pé ò ní ìdí àwọn ní ìdí àti sá fún ọ. Wọ́n ṣe ẹni tí sá fún. You are not somebody to be afraid of. Mi ò ní wulẹ̀ ka Róòmù ẹ rí gbogbo ìwà tó ń jáde nínú ayé wa. Títù orí ẹ̀jẹ̀ kẹka títù yẹn. Titus. Béèyàn ṣe jẹ́ la ń wò. We are just. Tí o bá sì rere. Àwo tọ́ka tọ́ka. How man is the conduct of man. Títù orí kìíní. Titus chapter 1. Ẹsẹ̀ 15-16. 15. Ohun gbogbo ni ó mọ́. Bẹ́ẹ̀ni. Fún àwọn ẹni tí ó mọ́. To the pure in heart and conscience. All things are pure. Máa ṣùgbọ́n fún àwọn tí a sọ di ẹlẹ́gbin. Ẹlẹ́gbin tí ò rí bá. But to the defiled and corrupt and unbelieving. Àti àwọn aláìgbàgbọ́ kò sí ohun tí ó mọ́. Nothing is pure. Kò sí mímọ́. Nothing is pure. Àti inú àtẹ̀rí ọkàn wọn. Both their heart and conscience. Bí a sọ di ẹ̀gbin. Ẹ̀gbin pátápátá. Their very minds and conscience is certified and polluted. Kí ló ń jáde nínú ayé gbogbo ènìyàn? Ẹ̀gbin. So what is coming out of man's heart is corruption. Wọ́n mọ Ọlọ́run. So ẹ má sọ pé aṣíṣọ́ ni o tó wá sọ pé alágbàgbọ́ yẹn dá ẹgbín ẹgbín. It is permitted to say that an unbeliever is good. It's full of corruption. Àfi tí ìrere bá wá. But where does gospel? Ìrora àwọn kan. O ní alágbàgbọ́ mi gan dájú onígbàgbọ́. We do say something. Níbo? That some unbelievers are better than the believers. Shout hallelujah. Hallelujah. Ìṣeun Ọlọ́run ló dé tó ràn olùgbàlà sí wa. It is the goodness of God that came that sent Christ the Savior to us and brought the work of salvation. Pétérù yẹn ló ṣàlàyé àgbàmí lákòókò tó bá ń fi yóò ní fẹnu kan kókó mi. Pétérù yẹn ló ṣàlàyé ẹlẹ́kùnrẹ́rẹ́. Ètí. Gbàtẹ́dà Ọlọ́run yẹn wọnú wa. That when the nature of God entered into us. Kí ẹ dá 2 Peter chapter 1. 2 Peter 1. Kí ẹ dá Ọlọ́run wọlé tán. When the son of God entered. Ẹ jẹ́ ká wá wò. N tó tò yẹn tó bá ti wá ń tò nú ayé wa. Bí ó ṣe máa máa gbé wa láti máa tú ayé ṣe lọ nìyẹn. Pétérù kejì orí ìkíní ẹsẹ̀ ìkẹrin lẹ́ka yẹn. Nípa èyí tí a ti fi àwọn ìlérí rẹ̀ tí ó tóbi púpọ̀ tí ó sì ṣe iyebíye fún wa. By means of this he has bestowed on us his precious and exceedingly great promises. Pé nípa ìwọ̀n yìí ni kí ẹ̀yin kí ó lè di alábàápín nínú ìwà Ọlọ́run. So that through them you may escape by Christ from the moral decay, rottenness and corruption that is in the world. Nígbà tí ẹ̀yin bá ti yọ kúrò nínú ìbàjẹ́ tí ń bẹ nínú ayé ìbàjẹ́ kò fẹ́. Àti nítorí èyí náà pàápàá. And because of covetousness, lust and greed. Ẹ máa ṣe àìsinmi gbogbo. Ẹ fi ìwà rere kún ìgbàgbọ́. Mo la ti rí ìwà rere. Tí a lè rí. Where do we see diligence? Ìgbà tẹ́ẹ̀dá yẹn bá wọlé tí àgbà Jésù bọ́ ni àwọn ìwà á máa yí padà sí kí ni mo pé ò rere. Ìwà rere yẹn gbọ́dọ̀ á wá máa tẹ̀lé ìgbàgbọ́ tí àgbà. This diligence will now follow the faith that we have received. Àwa máa tẹ̀lé ìgbàgbọ́ jáde. Kò sẹ́nìkan tó lè wùwà rere. Received. Àfi tí ìgbàgbọ́ bá wọlé. Àti ìmọ̀ kún ìwà rere. Ẹ ò dẹ̀ lè ní wà rere láì ní mọ̀ bíbé. We can be diligent without knowledge of the Bible. As we are knowing God the more. Sàárín àwọn èèyàn ìgbà míì tó bá wo Dáfídì. Àwọn Dáfídì lábẹ́ má jẹ̀mú láéláé pé àti fi Jésù jẹ̀bọ̀ fẹ̀ṣẹ̀ tẹ́kùnrin dẹ̀ ń wà bí eléyìí. Kí ni I live better than David? Àbí bẹ́ẹ̀ kọ́. Is this person behaving this way? Kí olójú ìgbẹ́ tó ń fọn gbogbo lé Ọlọ́run lọ́wọ́. Committing everything to God's hand. Àwọn kan ti yẹn ló máa máa jáde lọ. Ẹ máa kàn. Àti àìrékọjá kún ìmọ̀. Bẹ́ẹ̀ni, sóbàánì. Àti sùúrù fún àìrí. Bó la ti rí sùúrù táwa ta wẹrẹ. Àti ìwà bí Ọlọ́run kún sùúrù.
àti ìfẹ́ ọmọ nìkejì fún ìwà bí ọlọ́run. Odidi ọdún kan la ìrísí ọdún kan nìyẹn ní ṣọ́ọ̀ṣì. Ṣé bá a gbàgbé? Abẹ́tẹ̀ gbàgbé. Title of one of our retreat. Àti ìfẹ́ ni fún ìfẹ́ ọmọ nìkejì. Bí ẹnikẹ́ni bá wà nù Kristi, ó di kí ni mo pè ọ́. Iṣẹ́ wo ni a wà á máa ṣe nígbà tí ẹ̀dá ọlọ́run yẹn bá wọnú ayé wa? Filipi oríkejì ẹsẹ̀ kẹẹ̀ẹ́dógún. Filipi oríkejì ẹsẹ̀ kẹẹ̀ẹ́dógún. Iṣẹ́ tí ìrere ń ṣe nínú ayé là ń sọ. Iṣẹ́ wo la wà á máa gbé jáde? Níbi tí ẹ bá wà nínú ilé yìí, tí ẹ bá lè gbé jáde, ayé ọlọ́run máa jẹ́ káyé borí wa o. May word not òkùnkùn ò ní borí yín o. May darkness not overcome you. Tí a bá ti jẹ́ tí ẹ rí ìtàn ìjọ tí mo ní kẹ́ ẹ lọ́ka yín. Ìgbà tí ìjọ ò ṣe nǹkan tó yẹ kán ṣe mọ́. When the child didn't do what they were supposed to do. Òkú wá pọ̀ jù lọ. Then darkness. Ṣé ẹ ti gbọ́ kí mo ló pọ̀ jù lọ. Were abound. A kàn sí rí àwọn díẹ̀ di àwọn yẹn tó dàbí àwọn olùkọ́ nìkan ni ó dàbí òòrùn ọ̀bí ó dàbí òòrùn pa. Those that are like the light of the moon and the star. Somebody is supposed to be a man, but who is a star or moon? Just lighting a little bit. Because we weren't what we're supposed to be in our own. Between the husband and wife, we what we're supposed to be. In the midst of the perverse 15, people. 15:2:15 Philippians. Kí ẹ̀yin kí o lè jẹ́ aláìlẹ́gàn àti oníwà tútù ọmọ Ọlọ́run. That you may show yourself blameless and guileless, innocent, uncontaminated. Aláìlẹ́gàn. Uncontaminated. Oníwà tútù ọmọ Ọlọ́run. Ọmọ ta ni wọ́n pè. Ọmọ Ọlọ́run. Oníwà tútù. Aláìlẹ́gàn. Sọ òyìnbó ẹ. That you may show yourself to be blameless, blameless, and guileless, innocent, and uncontaminated children of God. Uncontaminated children of God. Without blemish. Without blemish. Faultless. Yes. Unrebukable. Unrebukable. In the midst of a crooked and wicked generation. Àárín àwọn èèyàn burúkú là ń bá gbé. We are in the midst of the wicked people. Ọ̀lọ́pọ̀lọpọ̀ yín, ọkọ yín, oníwà wíwọ́, àbí bẹ́ẹ̀ kọ́. Our husbands. Our perverse, very demonic devilish. And you are the one to reform him. It's the Bible that said it. And in family, you know, even the, in the midst of your family, in the midst of wicked people, the issue of the family, you can't run away from them. Àkọ́lọ́pọ̀ ẹ̀rí pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti gbà kóònù ẹbí wa báyìí. Àbí mo kọ́rọ́? Ṣé mo parọ́? Ọ̀pọ̀lọpọ̀ eré láti gbé kóònù ilé. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló wà ní fámìlì wa tá a ti tó yẹ kí wọ́n jókòó títa ti sọ dá fún un. Tí a bá gbé bíbélì jáde, àwọn ló máa borí wa. Àwa a máa ṣe bí wọ́n ṣe ń tàbí kó o gbà tí wọn. Wọ́n á gbé wa kalẹ̀ pé kí wọ́n jẹ́ ya máa díẹ̀ díẹ̀ kì í ṣe ẹ̀ẹ̀kan bú díẹ̀ díẹ̀ lẹ́ máa ju sáàrin wọn. Arora máa wọlé. A máa rìn. Ire yóò tẹnu ayé yín jáde. Ẹ ò lè sá fún wọn. Inú àárín wọn lẹ́wà o. Àárín àwọn ẹ̀ka ènìyàn. Your extended family, your nuclear family, people. Láàárín àwọn alábàáṣiṣẹ́pọ̀. Among your co-workers. Okay, ẹ wo gbogbo ilé iṣẹ́ báyìí níṣe lóṣèlú dé. If you look at many companies, many places of work, make Jesus help us. Abẹ́rẹ́ bá mọ̀ sí sẹ́nu mọ̀ báyìí nígbà tó ṣèlú dé ń jọ sí. Abẹ́rẹ́ bá ń ṣe ń pín owó. Àbá ń gbowó. Only the political era. Abáwọn èèyàn gbowó. See how they were sharing money. Abáwọn èèyàn gbowó. It's somehow difficult to even know Christians among them. Gbogbo àwọn ìfowópamọ́ gbowó dìbò. We all know that. They were voting for money. Those that accepted money. Didn't they read the Bible? Didn't they read the Bible? Ní àdúgbò mi Lékìtì. Muslim pọ̀ tó ní ṣọ́ọ̀ṣì. Muslim tó wà Lékìtì kéré gan. The Muslims oníṣọ́ọ̀ṣì tó pọ̀ jù. And they go. But the Christians, the so-called Christians received money. They accepted money from these politicians.
àárín wọn la wà. We are in the world. But Nigeria that is today, the remnant by the will of God. They are very small. They are very few. Will you be among them? Will you be among them? In the church. Corrupted. It's only human being that is corrupt. That church is not good. It's evil. It is the church. It is the people there that are bad. But you must determine that I will not be corrupt. May I not rot with words? Father, help me. Don't let me be corrupt with the word. Lord God of heaven, help me in the name of Jesus. Ni oruko Jesu Kristi Oluwa wa ni agbara. In Jesus name our Lord. Yen la papa je kin fowo kan oloselu die e ri pe. You make me to touch the body. Ti e ba se wo tan jo. If you irede se flesi politics aye. Koda da was the time to je pe ku si ya to laarin ijo. There was no difference between the church and politics. Je pe awon oloselu lo ndari. That the politicians were dominating Vatican is a one embassy, one in Bobo. They are many things. They are church and they are own. Kilo de Inshele ni pe. What happened is in the political life of the world. Inu eto shelu. Program of politics. Aye, maso awankan. The gospel that slavery was through. It was through the gospel. That there should be no slavery again. This was done through this racial discrimination. Took by America. It's through the gospel. Whoever knows that the black man has become the president of America. It's no news. It's no longer news. Kò kí ń ṣèròyìn mọ́. Medudu ó jẹ́ ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà. Ṣùgbọ́n díẹ̀díẹ̀. But little by little, the gospel is penetrating. Kódà àwọn orílẹ̀-èdè kan wà tó jẹ́ pé. There are some nations. Parliament are resolved. Tẹ bá wo lọ́dọ̀ wọn yẹn, particularly in Canada. Most especially in Canada. Wọ́n ní àwọn ọjọ́ ìjọsìn báyìí. Ọjọ́ ọpẹ. Days of Thanksgiving. O te pa igba to bere te pa. It started a long time ago. Parliament lo resolve. It was the parliament that resolved that we should glorify God again. So, one in the US, one in Canada, Thanksgiving Day. Canada, Thanksgiving Day. Wa ye gbo won lo bi se o. They do not even go to work that time. That day they don't go to work. All of them will be thanking God. Nínú ètò òṣèlú. The political gbogbo àwọn nǹkan tó dá nínú ètò òṣèlú. Everything that the justice system. Ìrere ló gbé wọbẹ̀ tó ti ṣe. It's the gospel that reformed it. Educational system. Ìrere ló wọbẹ̀. The gospel entered. Education jẹ́ ẹ̀kan lára àwọn tí ìrere gbèrò látẹlẹ̀. It's one of the education. Ìgbàgbọ́ lè mara ìdébi tí ẹ kó dé. It's one of the issues that the gospel established. Even in the economy of the world, the gospel has penetrated. That is that this will become enter. We are not God. That's what I mean. The only problem of God is the church. We're supposed to be the light. We should work and be responsible. Definitely, the gospel will comprehend and overcome. Socially, Social life. It's not because of the gospel. We don't know how to socialize.
The gospel, kìí ṣe mẹ́mú bí kò ṣe òdodo àti àlàáfíà nínú kẹ́ni o. Òdodo ayọ̀ àlàáfíà nínú kẹ́ni o. Aláyọ̀ ló lè káyọ̀ ràn yàn. It is those that are happy. Ẹni tí o I can make other people happy. Gbogbo yín máa ń yọ̀ báyìí. You are happy now. Tí mo bá fa ojúlo dé lọ́dọ̀ yín, gbogbo bẹ́ẹ̀ ṣe ń yọ̀ yẹn kí lẹ máa ṣe. But mo lè jẹ́ kí mi pa náà yọ̀ inú ìdílé pẹ̀lú. I may quench that feeling of happiness. Ẹyọ ẹnìkan lára rẹ̀ kan ó lè bayọ̀ ilé jẹ́. One person who. Ẹyọ ẹnìkan aláyọ̀ ó lè káyọ̀ lọ gbogbo ìdílé. Can destroy the happiness of the entire people. God has sent us. Ẹkú ayọ̀ wọlé. That you bring joy. Aláyọ̀ ni wá kí ni wá. Into the church because we are. Nǹkan méjì lálọ́ Ọlọ́run gbé fún wa. God gave us two blessings. Ó gbọ́dọ̀ gbẹ ẹniran mẹ́ta ni wọ́n. Ayọ̀. That is joy. Àlàáfíà. Peace. Òdodo. And truthfulness. Kí ni mo pè? Truthfulness. Truthfulness or righteousness. Romans chapter 14. Romans chapter 14. Kí a gbọ́dọ̀ gbé ràn. Ó gbọ́dọ̀ ràn. Must be revealed. Must be revealed. Ibi tí ẹ bá ti di tán kárí sọ tán ṣe ìbànújẹ́. Where people are be sorrowful. Ẹ káyọ̀ wọ ọbẹ̀. Bring joy into it. Àwọn kan ń sọ̀rọ̀ òbí sí o. Ṣẹ́wọ̀n tó kúbákú báyìí. Àwa ní ìgbàgbọ́. Kí la máa ń kó wọlé òkú? Kí la máa ń kó wọlé òkú? Ayọ̀ ni. What do we bring into that? Ayọ̀ ni. It's not joy. Ayọ̀ ni. It's joy. Bí tẹ́mi bàbá ti takura díẹ̀ nìyẹn. That's where we. Bàbá tó ń sọ pé ká máa ta sọkún ká máa. That we should be crying. Mi ò gbà. I do not accept that. I do not accept that. Kódà mo ti fọ́ lójú yín rí. I said Baba this before. Bàbá ṣe kan tó jẹ́ pé mi ò lè gbàgbé títí màá fi kú. That the. Torí colleague mi ní ọmọbìnrin tó kú yẹn. The man. Ògbómọ̀ṣọ́ láti lọ sìnkú yẹn. Òkú yẹn ká mi lára. Kódà ọ̀rọ̀ tí mo ń sọ yìí. It was at the burial of. Wọ́n láti torí mo fẹ́ràn ọmọbìnrin yẹn. Wọ́n láti ja ìjàkadì kú tó má máa lálàárí. Pàtí mo bá lálàárí mo wá yí èdè padà. Kò sí ìrẹ́ Kò já kò sí gbókè mi ẹ. What are you looking for? Why you want to do that? Then what do you want? Mi ẹ o ṣọrẹ now. We are not friends. O ti kúrò dé lọ now. You've already gone. Mo fẹ́ràn ẹ̀ ló dẹ̀ sọ. It's because I like her. I like her. Nígbà tá a dé bi òkú mi. On getting to the burial. Gbogbo àwọn sáfù sí mi ló ti kógo fojú tó ní kálukú dé. Wọ́n ti prepare fún ẹkún. They've already prepared to weep. Nígbà tí bàbá gbé ẹ̀kọ́ jáde. But when. This man, please. Èmi mò ń rìn kiri, bàbá ẹ̀ rìn kiri. Ọwọ́ bàbá nìkan ló lè mú. The man will stand. Onini ti ikú. Onini ti ikú. Pertaining to death. Kò sẹ́ni tó mọ ohun tó máa pa wọn. No man, no person knows what will kill him. Ó jẹ́ àsọ bẹ́ẹ̀ yẹn. He said it like that. Bẹ́ẹ̀ ló ti ọwọ́ bọ̀. Then he started. Ló sọ̀rọ̀ àjínde. He talked about resurrection. Abẹ́rẹ́ ti gún mi níbi tí mo jókòó sí. I was fed up where I was. Àgbà ṣọ́ọ̀ṣì kan ní. Ọ̀rẹ́ mi Pastor Olúdáre ní. My friend Pastor Olúdáre said. Ìdílé àjọ wà bẹ́ẹ̀ colleague ni wa. We were colleagues. Ami ṣàlùbáṣà fẹ́kọ̀ọ́ bàbá. Then we were jeering him up. Nobody wept. Kò sẹ́ni tó sọkún. Ẹnikẹ́ni ò sọkún. She was just 35 years. Ọmọ ọdún márùn-ún dínlógójì ni. Ó fi ọmọ mẹ́fà sílẹ̀. Ó parí degree. Ó parí degree kò tí ì gba certificate. He finished her degree and it was there to collect her result. 4 girls, 2 boys. He had 4 girls and 2 boys. Ọkùnrin ni wọ́n dẹ̀ ń wá tí wọ́n fi ní mẹ́fà yìí. Ojú oníkálukú kòrò. We were all sorry for our sister. By the time tí wọ́n ń gbé okó sí báyìí. Bẹ́ẹ̀ni ọkọ̀ ẹ̀ ń gallop lọ lẹ́yìn okó sí báyìí. Our husband was rejoicing. Ẹ̀kọ́. Because of. Ẹ̀kọ́ yẹn káyọ̀ wọlé. Because that became joy. Ẹ̀káyọ̀ wọlé. So bring take joy. Ẹ̀káyọ̀ wọlé. Bring joy in. Ayọ̀ lẹ́mẹ́mẹ́ máa ń ṣe. Ayọ̀ níjọba Ọlọ́run. Kí ni mo pe ayọ̀. Káyọ̀ wọlé. Ó bá ti ẹni tó kárí sọ. The gospel is joy. If you make him or her happy. Make him or her happy. Àlàáfíà. Shalom. Ọmọ àlàáfíà. Ọmọ kẹ́ni ọ. You are children of. Kí ni Jésù pè wá? Jesus called us children of peace. Onílẹ̀ bá ti lọ sínú ilé kẹ́tẹ́ bá ti kanlẹ̀ kù. Kí ló máa wọ inú ilé mi tẹ́ bá wọ̀ yẹn? Àjọ peace will enter. Sọ́nà bàá gbà yín láàyè. If you are not giving a chance. Tẹ́ bá ń jáde kí làlàáfíà yẹn á ṣe.
then what will happen when the people follow you? Bring in joy. Bring in joy. That's what we are called for. It's only the gospel that can do that in the world. You are commissioned to do that. Your righteousness of Jesus that he put on us will now be revealed in us. The emanate from the Holy Spirit. Fruit of the Spirit of joy, peace. No law is against peace. I will not forget the day I trust. No law is against joy and peace. Anything that does not want you to be blessed is against joy. No law is against peace. No law is against peace. So when you are giving out love, that person is at the end of your life. If you want to rule, if you are beautiful, and if anyone is against you, you can do that with God. That battle can never overcome me. Today, I was fed up. I sang right from my sleep. There no one is against our joy. There's no one. That somebody will be at variance with joy. No one. I'm a joyful person. I'm a person of joy. I'm a person of peace. This is what we are told to go to the world to do. And it is the gospel that will be doing that. We continue doing it. In all, one of the greatest governorship in Osun State. We respect Oyinlola fun koko idola. No matter the political party in my joint, it's just because of food. Look at what happened during the battle of Modakete and Ife. It was difficult to settle it, but it prostrated in order to settle it. And it was settled today. It was difficult to settle. And for that, I respect him. Let God use you like that in your family. Let God use you like that in your head. This is what it will be on record. Even the heavens will never forsake. Because many people would have died. Who are you to claim that you are from Modakete? All of them have run away. Children of peace. I can never forget this is what God has commissioned us to do. So we want to go and thank God. Set me up to reform the world, to reform my family. Let's go and give thanks to God. I'm a joyful person, a person of joy, a child of peace.